Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Hallelujah. Ọlọ́run láàárọ̀ ó yá gba ọpẹ́ wa. Ọlọ́run tí kò yí padà. Àtàbàtúbú Olódùmarè. Gbìngbìn ni kì á wúwo má ṣe gbé. Òkèlè bàbá tí ayé ò lè gbé mi. Ẹ̀rù jẹjẹjẹjẹ. Ẹkùn ọkọ̀ òkè. Ọba tó dá wa sí. Ọlọ́run tí kò yí padà. The Ancient of Days, the Lily of the Valley, the bright and morning star. Ọlọ́run májẹ̀mú àti agbára. Ọlọ́run ìwà láàyè wa, Jésù Kristi ó yá gba ọpẹ́ wa. Láàárọ̀ yìí ọmọ Ọlọ́run ó yá gba ìyìn wa. Ẹ̀mí mímọ́ Ọlọ́run 1930, Ọlọ́run Bàbálọ́lá, Ọlọ́run alágbára, Ọlọ́run tí ìṣeun ìfẹ́ rẹ̀ pọ̀. Ẹ̀mí mímọ́ láàárọ̀ yìí ó yá gba ìyìn wa. Bàbá tó dá wa sí ọjọ́ kìíní oṣù kẹsàn-án láyọ̀ àti àlàáfíà. Ẹ̀yin náà ni kò sí ẹni tó lè ṣe bí kò sí ẹ̀yin. A dúpẹ́ lọ́wọ́ yín o Ọlọ́run ẹ̀mí mímọ́ láàárọ̀ yìí ó yá gba ọpẹ́ wa. A yìn ọ́ lógo nítorí pé ẹ pọ̀ ní oore. Bí ò bá sí tẹ̀yin ni kí ni àwa ìbá jẹ́ lónìí? If it is not for you, the Bible says, what will our Israel say? If the Lord did not keep the land, those who keep the land, they wake it in vain. Ọlọ́run nítorí àánú tá a rí gbà láàárọ̀ yìí láti jẹ́ èèyàn. Ọlọ́run tí ò jẹ́ kó jí sí mọ́ṣúárì láàárọ̀ yìí. Mọ́mì, dádì, Ọlọ́run tí ò jẹ́ kó jí sílé ìwòsàn láàárọ̀ yìí. Gbọ́ ọ̀rọ̀ tó mọ́wọ́ tó mẹsẹ̀, Ọlọ́run tí ò jẹ́ kó dá sí Ọlọ́run. Ọlọ́run yẹn ni ó yá gba ọpẹ́ wa. Bàbá mímọ́ láàárọ̀ ó yá gba ìyìn wa. Ọjọ́ kìíní rèé nínú oṣù kẹsàn-án láyọ̀ àtàlàáfíà. Ọ̀pọ̀ lájọ bẹ̀rẹ̀ tí wọ́n fẹ́ rírú èyí ṣùgbọ́n má gbàgbé wọ́n ti rí lọ́gbà wèrè. Ọlọ́run tí ó jẹ́ kí ayé ó di ẹrù kún ẹrù ayé wa. Ìṣẹ̀lẹ̀ tó lérò sí Ọlọ́run tí ó jẹ́ ó torí rẹ̀ bẹ̀rẹ̀. Bàbá mímọ́ láàárọ̀ ó yá gba ìyìn wa. Ẹ gbọ́ mi o, gbogbo ẹ̀yin tẹ́ ẹ rí mi gbọ́ láàárọ̀ yìí àtẹ̀yin tí ò tún máa gbọ́ lẹ́yìn fọ́nrán yìí, mo gbàdúrà lóṣù yìí lórúkọ Jésù ẹ máa ní ẹ̀rí. Ó di àṣẹ báyìí. Gbọ́ mi, Ọlọ́run ìpè Bàbálọ́lá ni mo lò. Ọlọ́run tí kò yí padà. Ilẹ̀kùn àánú tí ìran yín ò rí gbà rí lórúkọ Jésù ó máa ṣí fún yín lóṣù yìí. Kí a tó parí oṣù yìí, okay, gbọ́ mi dáadáa bí ẹ̀mí mọ́ ti wí. Before the 15th of September, ilẹ̀kùn ìrànlọ́wọ́ tó máa ṣí fún wọn, tó máa tò ẹ́ pọ̀ máwọn èèyàn gíga lókè bí o bá rí àmì ṣe sà lórúkọ Jésù ó máa ṣí fún wọn lójijì. Ẹni tó sọ pé òun ò ní gbà kó o rọ́nà lọ yẹn lórúkọ Jésù ó máa kúkú àìtọ́jọ́. Gbọ́ aláṣẹ ọ̀run Jésù Kristi Olúwa wa, àmín. Mo fẹ́ jẹ́ ká jọ yin Ọlọ́run. You are welcome ma Mrs. Funke Ojo. You are welcome sir Mr. Olagoke Olatunji TJ Marvelous. God bless you sir. Mo fẹ́ jẹ́ ká jọ yin Ọlọ́run láàrin ìṣẹ́jú mẹ́wàá. Dádì, Ọlọ́run ló dá wa sí. Ẹgbọ́n mi bàbá, àìmọye àwọn ẹgbẹ́ wa tó ti ṣáko lọ, àìmọye ìránṣẹ́ Ọlọ́run tó ti kú lọ́dún yìí. Gbọ́ mi sàmọ́mì, àìmọye obìnrin tí ẹ tó bí tiẹ̀ tó ti kú, àìmọye olórin tó ti dànù. Ṣùgbọ́n fún Ọlọ́run tó dá wa sí, mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mú orin kan tẹ́ ẹ fẹ́ràn àti máa kọ dáadáa. Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní fi yin Ọlọ́run. Ẹ máa kọrin yẹn níbi kíbi tẹ́ ẹ bá wà kó Olúwo ṣe. Olórin kan sọ pé kì í ṣe mi mọ̀ ọ́n ṣe mí, kì í ṣe agbára mi, kì í ṣe títóbi èmi lẹ́ṣẹ̀ dá mi sí o bàbá. Kì í ṣe mi mọ̀ ọ́n ṣe, kì í ṣe agbára mi, kì í ṣe títóbi èmi lẹ́ṣẹ̀ dá mi sí o bàbá. Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Ta ni o, ta ni wọ́n tún gbéga o bí kò ṣe Bàbá lókè? Ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún?
Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ó yá gbà gbogbo ògo, Jésù mi o, tìrẹ ni. Gbà gbogbo ògo, Jésù mi o, tìrẹ ni. Tìrẹ ni Olúwa, gbà gbogbo ògo, Jésù mi o, tìrẹ ni, tìrẹ ni o. Gbà gbogbo ògo, Jésù mi o, tìrẹ ni. Ẹ̀yin ṣá la wí máa yẹ ẹ̀yin ṣá la lè wí lè ṣe, ẹ̀yin ṣá la sọ̀rọ̀ má ta sí a sọ̀rọ̀ má ta sí, àwí máa yẹ ẹ̀yin ni ẹ̀yin ṣá la wí máa yẹ ẹ̀yin ṣá la lè wí lè ṣe, ẹ̀yin ṣá la sọ̀rọ̀ má ta sí a sọ̀rọ̀ má ta sí, àwí máa yẹ nítorí pé bí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n, bí gbogbo irun orí mi bá jẹ́ kìkì ahọ́n, kò tó láti yin Bàbá lógo, kò tó láti yin Bàbá lógo, kò tó. Ẹ gbọ́, Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ta ni wọ́n tún gbéga bí kò ṣe Bàbá lókè? Ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Láàrin ìṣẹ́jú márùn tó kù, mo fẹ́ kó lu ọwọ́ rẹ àti ẹnu rẹ kó jẹ́ ká jọ fi yin Ọlọ́run yẹn. Kí lórí yẹn? Ó ní pé Olúwa Olúwa wa, Ọlọ́run mi, olówó orí mi, ẹ mà ṣeun. Ayérayé mo dúpẹ́ tó kó mi yọ, Olúwa mi o, Olúwa mi. Ọlọ́run mi, olówó orí mi, ẹ mà ṣeun. Ayérayé mo dúpẹ́ tó kó mi yọ. Mọ́mì, ìbànújẹ́ ayé kò gbé wa lọ. Dádì, ìdààmú ayé kò gbé wa lọ. Adúró nínú ìfẹ́ rẹ̀, ẹ mà ṣeun. Ayérayé mo dúpẹ́ tó kó mi yọ. Olúwa mi o, Olúwa mi. Ọlọ́run mi, bàbá olówó orí mi, ẹ mà ṣeun. Ayérayé mo dúpẹ́ tó kó mi yọ. Ìyìn rẹ bàbá, ìyìn rẹ ọmọ, ìyìn rẹ ẹ̀mí mímọ́, ìyìn rẹ o bàbá, ìyìn rẹ bàbá, ìyìn rẹ ọmọ, ìyìn rẹ ẹ̀mí mímọ́, ìyìn rẹ o. Sọ wípé oṣoore mélòó gbàgbé rẹ o bàbá, oṣoore mélòó gbàgbé oore rẹ Jésù. Ẹ̀ṣoore mélòó gbàgbé, ẹ̀ṣoore mélòó gbàgbé o, ẹ̀ṣoore mélòó gbàgbé rẹ o bàbá, ẹ̀ṣoore mélòó gbàgbé, ẹ̀ṣoore mélòó gbàgbé rẹ o bàbá, ẹ̀ṣoore mélòó gbàgbé.
mélèé gbàgbé oore rẹ̀ Jésù. Ẹ ṣoore mélèé gbàgbé, torí pé àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó ń jẹ́, àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa mà bá. Ọba tí mo pè tó ń, ṣó ti mú ẹ gbàgbé, ó ti mú mi gbàgbé gbogbo rẹ̀. Ìbànújẹ́ ìgbà kan, ṣó ti mú ẹ gbàgbé o, ó ti mú mi gbàgbé gbogbo rẹ̀. Ìbànújẹ́ ìgbà kan, ó yẹ wẹ́rẹ́wẹ́rẹ́, àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó ń jẹ́, àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó ń jẹ́, gbàjẹ́ ẹbọ pẹ́ mi màrè ó bàbá. Gbàjẹ́ ẹbọ pẹ́ mi màrè ó bàbá. Gbàjẹ́ òun ẹbọ pẹ́ mi màrè ó bàbá. Gbàjẹ́ ẹbọ pẹ́ mi màrè ó bàbá. Ẹ̀gà bàbá o, ẹ̀gà bàbá o, ẹ̀gà bàbá o, ẹ̀gà bàbá o, ẹ̀gà. Ọlọ́run bàbá lọ́la o, mo ṣe bà. Ọlọ́run Samuel ni o, mo ṣe bà. Mo ṣe bà torí pé ẹ ń gbọ́ àdúrà Ọlọ́run wa. Ọlọ́run bàbá lọ́la o, mo ṣe bà. Ọlọ́run ọba dáre o, mo ṣe bà. Mo ṣe bà torí pé ẹ ń gbọ́ àdúrà. Òyìgìyìgì Olúwarun o, àtòbàjáyé lẹ́lẹ́dà ohun gbogbo. Gbogbo àgbáyé ìbá móríkìrá o, báwo ni ìbá ṣe dùn tó. Òyìgìyìgì Olúwarun, àtòbàjáyé lẹ́lẹ́dà ohun gbogbo. Gbogbo àgbáyé ìbá móríkìrá o, báwo ni ìbá ṣe dùn tó. I thank you, Lord. I thank you, Lord. I thank you, Jehovah Almighty. I thank you, Lord. I thank you, Lord. I thank you, Jehovah Almighty. Ẹ dára bàbá o. Ẹ dára Olódùmarè. Ṣé bẹ́yìn ló gbà mí lọ́wọ́ ọ̀tá o. Ṣé bẹ́yìn ló gbà mí lọ́wọ́ ọ̀tá o. Ẹ dára o. Ẹ dára bàbá o. Ẹ dára Olódùmarè. Ṣé bí ìwọ ló gbà mí lọ́wọ́ ọ̀tá o. Ṣé bí ìrẹ ló gbà mí lọ́wọ́ ìjákulẹ̀. Ẹ dára. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Bẹ́ẹ̀ ni ọpẹ́ yẹn náà nìyẹn wà lọ́rọ̀ wá já mọ́ o sà. You are welcome, Mrs. Modúpẹ́ Olúwa àti Ẹwọ́bọlá. You are welcome. Ẹ jẹ́ ká jọ gbóhùn ọpẹ́ wa sókè náà. Ẹ sọ fún Ọlọ́run pé Olúwa mo dúpẹ́ lọ́wọ́ rẹ bàbá. Ọlọ́run ẹ ò fi mí sílẹ̀ fún ìyàjẹ́. Ẹ mú mi bẹ̀rẹ̀ oṣù tuntun ní ayọ̀ àti àlàáfíà. Gbọ́ o, ìwọ tó rí àmì ṣe yẹn ni mò ń bá wí. Ní ìgbà tó bá máa di 31st of December lórúkọ Jésù ò ní sí ní ìsà òkú. Bẹ́ẹ̀ ni ẹ gbọ́ dáadáa o, alágbára tó sọ pé òun máa fi oṣù mẹ́rin tó kù nínú ọdún yìí ní ẹ lára. Ó di àṣẹ báyìí, bó o bá rí àmì yẹn ṣe dáadáa lórúkọ Jésù, irú alágbára bẹ́ẹ̀ ẹ̀rùn máa gbé wọn dè fún ọ. Alágbára tó sọ pé fílẹ̀ ó escape January to August pé bàbá báyìí òun ò ní gbà kó rọ̀nà lọ. Mo pa á ní àṣẹ báyìí, irú alágbára bẹ́ẹ̀ kó tó parí iṣẹ́ rẹ̀ ọ̀run máa mú so lójijì. Ẹgbọ́ ẹjẹ́ àjọ dúpẹ́ mẹ́ta níwájú Ọlọ́run. Àwọn èèyàn ti ní èrò kan pé bàbá yìí ìgbà kan ló máa ń ṣẹlẹ̀ lóṣù bàbàbà. Wọ́n dẹ̀ ti gbàgbé pé kò sóṣù tí Sátánì ò lè ṣiṣẹ́. Ṣùgbọ́n ìwọ tó rí mi wò, ìwọ tí yóò tún máa wò lẹ́yìn wákàtí yìí, ẹgbọ́
bàbàbà tí àwọn èrò táwọn ọ̀tẹ̀ àwọn ayé ti táàmù gẹ́gẹ́ bí ìbànújẹ́, ìyanu tí ò bà sílé rẹ, ìgbédìde tí ò bà sílé rẹ, ilẹ̀kùn àánú tí ò bà sílé rẹ ní January to August, nínú bàbàbà tó wọ̀ yìí, tó o bá rí àmì ṣe dáadáa lórúkọ Jésù, ó máa bà sínú ilé rẹ o. Ẹ jẹ́ agbóhùn ọpẹ́ àkọ́kọ́ sókè, ẹ sọ fún Ọlọ́run, Olúwa mo dúpẹ́ lọ́wọ́ rẹ, ó gbà kí ayé ó sọ mí dìdàkudà. Gbìyànjú kó rí pé ọ̀rọ̀ yẹn sọ bàbá. Bẹ́ẹ̀ ni nígbà tí mo lọ sórí òkè Èkó yìí níjọ́ Wednesday, adébì kan nígbà tó kù díẹ̀ ká débi odò àṣejì rẹ yẹn, mo rí òkú kan lẹ́gbẹ̀ẹ́ títì, wọ́n ti wá tì sínú igbó dáadáa. Mo rò pé mẹ́mẹ́mọ́ ọjọ́ kan la bí arákùnrin yìí, ṣùgbọ́n àwọn ọjọ́ tí wọ́n bí wọn mọ̀ pé òkú ẹgbẹ́ títì ló máa yọrí ìrìn àjò ara rẹ̀ sí. Ẹ jẹ́ ká jọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ayé fẹ́ kó rí bẹ́ẹ̀ fẹ́mi àti Ọlọ́run ni Ọlọ́run ni ò gbà kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ àjọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa mo dúpẹ́ lọ́wọ́ rẹ, ó gbà kí ó rí fún mi bí ọ̀tá mi ṣe fẹ́ jẹ́ kó rí. Ó yẹ àdúrà ọpẹ́ o, orúkọ Jésù, orúkọ Jésù. Ẹ̀mẹ́mẹ́mọ́ o, a dúpẹ́ lọ́wọ́ rẹ bàbá. Anyologo, Eshe, we want to say thank you, Lord. You did not allow the plans of the evil one to be manifested in my life. We want to bless your name. There is none like you. Glory to your name, Lord. Blessed be your holy name. Blessed be your holy name. We want to say thank you. Mo fẹ́ jẹ́ kó dúpẹ́ yẹn dáadáa, ẹ máa dúpẹ́ yẹn bí ìjọba wà. Ẹ sọ pé Olúwo ṣé, ó jẹ́ kó rí fún mi bí ọ̀tá mi ṣe fẹ́ kó rí. Máàpù tí ọ̀tá mi yà nítorí ayé mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ pé ìwọ Ọlọ́run fàya. I want you to give thanks to God wherever you are. Cry and say thank you, Lord. Olúwo ṣé, ẹ̀mí mímọ́ ẹ ṣé. Bí ọ̀tá ṣe fẹ́ kó rí fún ayé mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ pé ẹ ò gbà kó rí bẹ̀. Ẹ dúpẹ́ yẹn dáadáa, ẹ dúpẹ́ yẹn dáadáa sà. Mọ́mí ẹ dúpẹ́ yẹn dáadáa. Olúwo mà ṣe. Mo yìn ọ́ lógo, ẹ yìn ọ́ lógo. Mo yìn ọba ògo. Ó ní Ọlọ́run yín fún iṣẹ́ ìyanu tí ó ti fi hàn. Ó wà pẹ́ láwọn èrò mímọ́ lọ́nà, ó sì jẹ́ ìmọ́lẹ̀ wọn lọ́sàn-án lóru. Ẹ̀yin áńgẹ́lì dandan lùdùrúra, kí gbogbo ìjọba rẹ̀ wáyé ṣe lọ. Ìṣẹ̀rẹ̀ yóò máa yìn, ìṣẹ̀rẹ̀ yóò máa yìn. Fi ìbùkún fún Olúwa ọkàn mi. Lord, I thank you. Ẹ jẹ́ ká jọ yìn. Olúwo ṣé lórí ilé mi, ò jẹ́ kó rí bí ọ̀tá mi ṣe fẹ́ kó rí fún mi. Gbọ́ mi dáadáa, àwọn ọ̀tá ní plan ibi fún Ọlọ́run ò jẹ́ ó gbà kó ṣe. I want you to give thanks to God. Lord, I thank you. You did not allow the plan of the evil ones to be manifested in my life. Gbọ́ mi dáadáa, ẹ dúpẹ́. Olúwo ṣé, mo yìn ọ́ lógo, mo yìn ọ́ lógo. Ibi tẹ̀sí mi dé, mẹ́mọ̀ pé mo lè débẹ̀ o, ayérayé, mo yìn ọ́ lógo. Ẹ jẹ́ ká jọ máa dúpẹ́ yẹn sà. Olúwo ṣé, Olúwo ṣé, Olúwo ṣé, ẹ̀mí mímọ́ ẹ ṣé. Ọlọ́run gba ọpẹ́ wa, Olúwa gba ẹ̀yìn wa, a yàn fún orí ọ̀fẹ́ tá a rí gbà gẹ́gẹ́ bí ènìyàn. Ọlọ́run gba ọpẹ́. Olúwo ṣé, Olúwo ṣé, Jésù Olúwa wa, àmín. Ẹ gbàdúrà ọpẹ́ kejì yìí. Olúwa mo dúpẹ́ lọ́wọ́ rẹ, ó jẹ́ máa dúpẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n á ní pé kí ló ẹ jẹ́ ó tiẹ̀ dúpẹ́ tiẹ̀ pé ṣèbí nínú ọmọ mẹ́rin ó ṣàṣìkú méjì tó tẹ̀ sí ń wojú Ọlọ́run tí ò jẹ́ ó ṣígbẹ̀ fún ẹ. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sà. Ọlọ́run tí ò jẹ́ kí ayé gbẹ̀sẹ̀ lẹ́sẹ̀ rẹ kó máa tún ní pé kó máa dúpẹ́ pé ó wà láàyè. Ẹ pariwo dúkọ Jésù sà. Mọ́mì kó dúpẹ́ dáadáa o. Bọ́ dáadáa, àwọn kan náà wọ́n lọ ṣe breast cancer fáwọn kan báyìí, wọ́n dẹ̀ gbabẹ̀ kú. Ọlọ́run tí ò jẹ́ kí irú ìpín rẹ kó rí bẹ̀. Ẹ pariwo, Olúwa mo dúpẹ́ lọ́wọ́ rẹ, ó jẹ́ dúpẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lórí ọkọ, lórí aya, lórí ọmọ, lórí ohun gbogbo tó jẹ́ ìní mi, ó jẹ́ dúpẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ó yẹ sọ́dàdúrà ọpẹ́ orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run o, a dúpẹ́ lọ́wọ́ rẹ. Ẹ ṣé, ẹ ṣé. Ìyìn ògo yẹ ọ́, ìwọ lọ́lọ́run mi. Ìyìn ògo yẹ ọ́, Jésù ìwọ lọ́ba àwọn ọba. Ìyìn ògo yẹ ọ́, ìwọ lọ́lọ́run mi.
ìyìn ògo yẹ ọ́ Jésù ìwọ lọ́ba àwọn ọba. Ẹ jẹ́ ká jọ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ sọ pé ó ṣé, ó jẹ́ kó máa dúpẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lórí aya lórí ọmọ. Ó jẹ́ you are not giving thanks just like that. Just let us give thanks to God. At least out of your 4 children, one is still available. Let us give thanks to you. We bless your name, Lord. We give thanks to you. There is none like you. Glory to your name, Lord. Glory to your name, Jehovah. Glory to your name. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ jẹ́ ká gbariwo kẹta tó parí ẹ̀. Ẹ pariwo Olúwa. Apá ìgbàgbọ́ ni o. Ẹ máa dúpẹ́ yẹn báyìí. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ pé mo ti fi ayọ̀ wọnú oṣù yìí. Ayọ̀ ni màá fi parí ọdún yìí. Bẹ́ẹ̀ ni. Ọpẹ́ ìgbàgbọ́ ni. Torí ẹgbàá mi dáadáa, èmi tó jẹ́ on the first, a máa rá àwọn kan tí ìbànújẹ́ máa ṣiṣẹ́lẹ̀ sí wọn. Ṣùgbọ́n mo fẹ́ kí ìwé mi àti ẹ̀ka àjọ dúpẹ́ yẹn. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ lórí ilé mi pé ayọ̀ ni mo fi bẹ̀rẹ̀ oṣù yìí. Pé year 2018 ayọ̀ ni màá fi làájá. I started this month in joy. I am going to end this year in joy. No sorrow shall come near my house. I thank you, Lord, that I'm going to end this year with joy, with peace, with blessing. Mo àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo yàn lógo pé a máa parí ọdún yìí pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Oyè sọ́dọ̀ àdúrà ọpẹ́ orúkọ Jésù. Ọlọ́run ẹ gbà ọpẹ́ wa o. Olúwa ó ṣé, àyàn, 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 àyàn. Ọlọ́run ẹ̀mí mímọ́ gba ọpẹ́. Olúwa gbà yìn. Olúwa ó ṣé, ẹ̀mí mímọ́ ó ṣé o. Àyàn lógo. Ọlọ́run ẹ gbà ọpẹ́ wa o. Olúwa ẹ ṣé, ẹ gbà ọpẹ́. Àyàn. Ọlọ́run gbà yìn. Ó ṣé Ọlọ́run. Jésù gba ọpẹ́ wa o. Olúwa gba ọpẹ́ wa o. Ẹ̀mí mímọ́ gba ọpẹ́ wa. Ọlọ́run gba ọpẹ́ wa. Àyàn lógo. Ọlọ́run ẹ gba ọpẹ́. Ẹ gbà yìn wa. Ẹ ṣé o. Olódùmarè ẹ ṣé. Ọlọ́run ẹ ṣé. Àyàn lógo. Ọlọ́run ẹ gba ọpẹ́ wa pé ayọ̀ tá a bẹ̀rẹ̀ ọdún yìí, pé ayọ̀ náà la máa làájá. Ayọ̀ tá a bẹ̀rẹ̀ ọdún yìí, ayọ̀ tá a bẹ̀rẹ̀ oṣù tuntun yìí, ayọ̀ la máa làájá. Ayọ̀ la máa la ọdún yìí já. Ìbànújẹ́ ò ní wọlé wa ń bẹ̀. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Oh Lord, we thank you Lord. Jehovah Nissi, thank you, we bless you. There is none like you. Glory to your name. Ẹ ṣé. Àyàn lógo. Ọlọ́run gba ọpẹ́. Olúwa gbà yìn. Ọlọ́run gba ọpẹ́ wa. Àyàn lógo. Ọlọ́run ẹ̀mí mímọ́ gba ọpẹ́. Olúwa ó ṣé. Ayọ̀ tá a bẹ̀rẹ̀ September, adúpẹ́ lọ́wọ́ rẹ pé ayọ̀ la máa la oṣù yìí já. Ayọ̀ la máa la ọdún yìí já. Ìbànújẹ́ ó kéré pọ̀. Adúpẹ́ lọ́wọ́ rẹ pé kò ní ṣubú lù wá ń bẹ̀. Ọlọ́run gba ọpẹ́ wa. Ọlọ́run ẹ gbà yìn wa. Ọlọ́run gba ọpẹ́, gbà yìn. Ẹ ṣé. We bless you, Lord. Thank you, Lord. There is none like you. Glory to your name. Thank you, Lord. We want to say thank you. We are saying thank you. Jehovah Nissi, blessed be your holy name. Thank you, Lord. Blessed be your holy name. May your name forever be glorified. May your name forever be glorified. There is none like you. Glory to your name. Glory to your name. Glory to your name. Glory to your name. Ẹ ṣé. Jésù gba ọpẹ́. Ọlọ́run Jésù gba ọpẹ́. Jésù Kristi Olúwa wa. Àmín. Olórin kan sọ pé orin yẹn mo fẹ́ jẹ́ ká fi parí ọpẹ́ yìí. Ó ṣé mo rí àánú gbà. Ẹ ṣé mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn lórí àánú gbà. Gbọ́ mi gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run láàárọ̀ yìí. Àṣẹ tẹnu mi jáde sí ọ. Àánú tó rí gbà tó fi di wákàtí yìí. Àánú tọkọ rẹ rí gbà, àánú táyà rẹ rí gbà, àánú tọmọ rẹ rí gbà. Tẹ́ ẹ fi wà láyé di wákàtí ọ̀wọ̀ yìí. Bó o bá rí àmì yẹn ṣe dáadáa lórúkọ Jésù kò ní ká kúrò lórí ilé rẹ. The mercy you and your family have obtained that make you to be alive up to this moment. If you can shout a better amen, that mercy shall not be taken away from your house in the name of Jesus Christ. Listen, this is the word for this month. Let us open our Bible. If you are not able to open your Bible, you can read it when you get home. Psalm 69. Orin Dáfídì, orí 69. Láti ẹsẹ̀ ìkẹẹ̀dógún from verse 15 to verse 17. Let not the flood overflow me. Ẹgbọ́n o, gbogbo mi ayé tó lóun máa gbé ẹmẹ lọ́sù yìí. Bó o bá rí àmì ṣe dáadáa lórúkọ Jésù, ó máa gbẹ lójijì. Àmín.
neither let the deep swallow me up, and let not the pit shut a mouth upon me. Ẹgbẹ́ o, àṣẹ tẹnu ọ̀nà jáde. Gbogbo ẹni dúró ní dúró, gbogbo ẹni gbẹ́ kòtò ikú lẹ̀ dùn ọ́. Gbogbo ẹni gbẹ́ kòtò ikú lẹ̀ dánmọ́ rẹ. Tó sọ pé fi ilẹ̀ kò sí bó ṣe máa ṣe. Kòtò yìí òun ló máa kó nù rẹ̀. Mo pa á ní àṣẹ ẹni tó gbẹ́ kòtò ikú lẹ̀ torí ti àtayé àtọmọ rẹ àtọkọ rẹ lórúkọ Jésù wọ́n máa kó sí fúnra wọn. Verse 16, Psalm 69 yẹn sọ wípé Olúwa dá mi lóhùn. Ẹgbẹ́ o, gbogbo prayer request tó ti ń gbà láti January tí ò tí ní testimony ó di àṣẹ báyìí. September 1 year 2018 la wà yìí. Lórúkọ Jésù bí o bá ní ìgbàgbọ́ tó ṣí àmì yẹn dáadáa, ìwọ tó ṣí ẹ rẹ̀ tó invite àwọn èèyàn kí a tó rí on the 15th of September lórúkọ Jésù Kristi o máa ní testimony. Àmì yẹn ni kò rí kó ṣe type that amen wherever you are. Àmì ni kò rí pé ṣe ó ní pé Olúwa dá mi lóhùn nítorí tí ìṣeun ìfẹ́ rẹ̀ dára. Wọ́n ní olóyìnbó ẹ̀ sọ pé hear me o Lord, for thy loving kindness is good. Turn unto me according to the multitude of thy tender mercies. Ó ní yí padà sí mi gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ ìrònú àánú rẹ. Ẹgbọ́n mi èèyàn kan wà mí báyìí láàárọ̀ yìí, èèyàn kan wò mí láàárọ̀ yìí, èèyàn kan gbọ́ mi dáadáa báyìí. Gbọ́ dáadáa àánú tí ìran rẹ ò rí gbà rí nítorí Ọlọ́run wá jẹ́ Ọlọ́run àánú. Ẹgbọ́n mo kéde rẹ̀ bí wòlíì Olódùmarè kí a tó rí on the 15th testimony tó máa fi mọ̀ pé okay o ṣe Ọlọ́run ìṣẹ̀lẹ̀ tó máa jẹ́ kó mọ̀ pé ìwọ làánú yìí fọhùn fún, àánú tó máa fà ọ́ jáde láàrin ọ̀pọ̀ èrò tó máa fi mọ̀ pé no àánú Ọlọ́run èyí lórúkọ Jésù àánú yẹn máa dé bá ayé rẹ lójijì. Àmín Jésù Kristi. Verse 17 táwọn ti dúró kí o má sì ṣe pa ojú rẹ mọ́ kúrò lára ìránṣẹ́ rẹ. Ẹgbẹ́ o láti òní lọ ìṣẹ̀lẹ̀ tó máa dé bá ọ̀tá ní pé Ọlọ́run ti mójú kúrò lọ́rọ̀ rẹ̀ nítorí ẹ̀ ní ibi ṣe ṣẹlẹ̀ sí. Bó o bá rí àmì ṣe lórúkọ Jésù ìwọ màmá àti bàbá tó ń gbọ́ mi yìí lórúkọ Jésù Olúwa ò ní pa ojú rẹ mọ́ kúrò lára rẹ. Ó ní and hide not thy face from thy servant, for I am in trouble, hear me speedily. Ó ní pé kí ni èmi sà má ṣe kí ni má ṣe pa ojú rẹ mọ́ kúrò lára ìránṣẹ́ rẹ. Èmi sà wà nínú ìpọ́njú, ó ní yára dá mi lóhùn. Ẹgbọ́ ó di àṣẹ ọ̀rọ̀ májẹ̀mú rèé kí a tó parí oṣù yìí. Mo sọ̀rọ̀ àṣẹ yẹn jáde lórúkọ Jésù Kristi. Ọlọ́run máa fi àánú dá ẹ lóhùn. Àmì yẹn ni kò ṣe máa ṣí ẹ̀rẹ̀ kó máa invite àwọn èèyàn rẹ lórúkọ Jésù Kristi. Ó di ọ̀rọ̀ àṣẹ báyìí kì í ṣe ọ̀rọ̀ lásán. Ó ní pé Psalm 69 verse 17 ó ní pé yára dá mi lóhùn lórúkọ Jésù ní oṣù yìí. Ohun gbogbo tó ń pa ẹlẹ́kùn yẹn tó ń wo pé ìgbà wo Ọlọ́run máa dá ọ lóhùn kí a tó rí on the 15th ó di àṣẹ. Mi ò sọ̀rọ̀ lásán. I am speaking this word with the backing of the Holy Ghost. I am standing on the word of God. God adé kí a tó rí on the 15th of this month lórúkọ Jésù testimony tó máa yí ayé rẹ padà tó máa fi mọ̀ pé àdúrà rẹ ti gbà lóṣù yìí lórúkọ Jésù ó yá kó la ayé rẹ kọjá. Ẹ gbọ́ mi o ìlérí Ọlọ́run rèé fún wa nínú oṣù September. Ohun tí Ọlọ́run náà fẹ́ ṣe fún wa rèé òun fẹ́ dá wa lóhùn. Psalm 69 verse 15 to 17 ohun tí Ọlọ́run lóhùn máa ṣe rèé. This is what God have planned to do for you and I. You are welcome sir, you are welcome ma, Mrs. Egunjobi, you are welcome sir, Mr. Ademola Adegoke. Ẹ gbọ́ mi sà ilẹ̀kùn ìrànlọ́wọ́ tí ìran rẹ ò wọ̀ rí lóṣù yìí gangan ni. Èmi ò mọ bọ́lọ́run ṣe máa ṣe kò kàn mí bí Ọlọ́run ṣe fẹ́ ṣe ṣùgbọ́n àṣẹ tẹnu mi jáde kí a tó rí on the 15 lórúkọ Jésù ìwọ ló máa kọ́kọ́ sọ̀rọ̀ ẹ̀rí. Bí àmì rẹ bá ṣe tó ni mo ṣe fẹ́ jẹ́ kó sọ o lórúkọ Jésù before the 15th of September ọ̀rọ̀ ẹ̀rí tó máa ń yí ayé ẹni padà ọ̀rọ̀ ẹ̀rí tó máa fi sọ pé no you are going to stand out among everybody lórúkọ Jésù ó máa ti ẹnu rẹ jáde. Gbọ́ mi gẹ́gẹ́ bí Ọlọ́run gẹ́gẹ́ ọmọ Ọlọ́run láàárọ̀ yìí gbọ́ mi dáadáa Ọlọ́run ń retí ìkankan lọ́wọ́ rẹ. Ìdí rẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ àdúrà àwọn ẹlòmíì ò ṣe gbà. Bíbélì ní pé a ò lè sí nínú ẹ̀ṣẹ̀ kí a ní kí oore ọ̀fẹ́ Ọlọ́run máa pọ̀ sí. Bíbélì ní kí a má rí ẹni bá sì wà nínú ẹ̀ṣẹ̀
kí ni àwọn nǹkan tó ń fọwọ́ kàn tí ó bíbélì ní pé etí olúwa kò wúwo láti gbọ́ wa, ọwọ́ rẹ̀ kò kúrú láti gbà wá, ṣùgbọ́n àìṣedéédéé wa ló mú ọlọ́run yẹra. bá mi dáadáa, ẹ̀ṣẹ̀ lè kó áńkọ̀pù sọ́wọ́ ọlọ́run kó má dáyàn lóhùn. bẹ́ẹ̀ ni ẹ̀ṣẹ̀ á sì kó arẹ́ndà ọlọ́run, àwa arẹ́ndà ọlọ́run á máa wò lórí ọ̀rọ̀ nítorí pé àwọn olùfisùn bọ́mi dáadáa ó ti wá fún ẹ̀sùn pé sẹ́ni tó fẹ́ dá lóhùn, ẹni tí ò ń ṣe déédéé àti ka ọ̀rọ̀ rẹ̀ díṣẹ́ fún kò lè ràdúrà gbà. ìṣedéédéé rẹ̀ nínú ilé ọlọ́run kò ṣe déédéé, ó gbọ́dọ̀ dá lóhùn. tí ọlọ́run bá dẹ̀ wo fáìlì yẹn tó bá òótọ́ ni o, ìyá alágbá ò ṣe déédéé, má jẹun fún, á dẹ̀ kú ọlọ́run ò dẹ̀ ní. ṣùgbọ́n tó o bá ṣetán àti ronúpìwàdà lónìí, mo kéde rẹ̀ fún ẹ pẹ̀lú ìdánilójú ọlọ́run ni. before the 15th of this month, I don't know how God is going to do it. If you are ready to turn back to God, if you are ready to forsake that sinful ways that does not allow God to answer you all this while, I can tell you before the 15th of this month, God is going to give you a divine testimony. ẹgbọ́n mi sà, number 2, ohun tí ò ń jẹ́ kí ọlọ́run dá yìí gbọ́, tó o bá fẹ́ jẹ́ kí ọlọ́run dá ẹ lóhùn nínú oṣù yìí, gbọ́ mi dáadáa. number 1 ni pé kò sá fún ẹ̀ṣẹ̀. number 2, fi ara rẹ fún àdúrà, bí ara rẹ fún àdúrà àti àwẹ̀. bíbélì ní pé àwọn nǹkan wọ̀nyí kò lè lọ láìsí àwẹ̀ àti àdúrà. there is no shortcut to blessing. guess what? A shortcut at times leads to longer cut. Anybody seeking for a shortcut, if they are not careful, it is going to eventually begin as the longer cut of their destiny. There is no other shortcut to blessing. The Bible says, if you are ready to fast and pray, that is when you are going to receive from the Most High God. If you are ready to dedicate your life for fasting and prayer, bẹ́ẹ̀ni ìgbà yẹn ló máa ṣe tán. number 1, tó ti ń ṣe ìfẹ́ ọlọ́run, what the Lord says he want, ó ti ń ṣe. number 2, ó ṣe kí ni, ó ti tún fi ara rẹ fún àdúrà. bẹ́ẹ̀ni dandan ni kí ọlọ́run ó dá ẹ lóhùn. ẹgbọ́n mi, èèyàn kan wà mí báyìí láàárọ̀ yìí, mi ò mọ bó ṣe máa ṣẹlẹ̀. ọ̀rọ̀ ẹ̀rí tí ìran rẹ ò sọ rí, ìyanu tí ò tẹ́rí ẹnikẹ́ni bẹ̀rẹ̀ nínú rẹ rí, gbọ́mi dáadáa kí a tó rí on the 15th. olúwa dẹ̀ sọ fún mi pé òun fẹ́ dára láàrin oṣù láǹsìn on the 1 sí on the 15th. mi ò mẹ́ni tó ní bẹ̀rẹ̀ látòrí èmi tí mo sọ̀rọ̀ àti ẹ̀yin tẹ́ rí àmì ṣe before the 15th of this month. ìyanu tí ń yí ayé ẹni padà, the miracle that is going to bring a drastic turnaround in your journey, lórúkọ Jésù, that miracle shall locate you in the name of Jesus Christ. gbọ́mi dáadáa. number 3, o gbọ́dọ̀ jẹ́ ẹni tó lè yin ọlọ́run. gbọ́, a lot of people now, I saw something on Facebook, the department of praises and the department of àwọn tó ń kùn money mọ́mọ́ àwọn tó ń department of praises and department of complain. guess what? The longest queue tó wà ní department of complain, you are always complaining. We don't know what we are going to do again. You are always complaining. You have never had a time to say, God, I thank you for the gift of life. Until you inculcate the habit of praises, guess what? You can never receive a divine testimony. Gbọ́mi dáadáa, Olúwa sọ fún àwọn ọba yẹn lọ́jọ́ yẹn, ẹnu àwọn akọrin sí iwájú. Let them begin to praise God. Stop sọ yẹn fún wa Nigeria, say, are we not going to look at what are these people talking about? We want to go on Facebook choir and you are telling us to choose the best choir in the world in the front. Kọ́ wa máa lọ kọrin, ọdún àgbẹ̀ fẹ́ fi ẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ ṣòfò. But Bible says, ẹ̀yin àwọn akọrin síwájú, wọ́n kọ àwọn akọrin wà wájú. Bible says, bọ́ ṣe ń kọrin tí wọ́n ń gbé Olúwa ga, ogun ẹ̀yìn sì ń jà wọ́n táwọn, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní parun. ẹ gbọ́ o, ìwọ màmá tó rí àmì ṣe, ìwọ dáàdì tó ṣí àmì dáadáa, ó di àṣẹ lónìí lórúkọ Jésù. ogun ẹ̀yìn lórúkọ Jésù, ogun ẹ̀yìn ó máa pa ọ̀tá rẹ lójijì. o gbọ́dọ̀ ṣetán àti mọ bí wọ́n ṣe ń yin Ọlọ́run. These are the 3 keys tí mo fẹ́ jẹ́ kó dìbò wọnú nínú September yìí tó máa jẹ́ kó ní ẹ̀rí. ó dá mi lójú ni, mi ò mọ bó ṣe máa ṣe. ẹ gbọ́ ni, ó di Jericho yẹn nígbà tí wọ́n débẹ̀. bọ́bá lo sledgehammer sà, wọ́n ò lè kúrò ń bẹ̀ odidi 15 years 20 years wọn ti wò tán. ṣùgbọ́n Bíbélì ní pé ẹ yí ilé yìí ká fún ọjọ́ méje, ẹ ṣáà máa kọrin hallelujah, ẹ pariwo hallelujah lọ́jọ́ kìíní, ẹ pa lọ́jọ́ kejì, ẹ pa lọ́jọ́ kẹta. mọ́mì ṣé kò ti máa sú ọ? You are already getting tired. You say you have been praying, yet there is no testimony. Don't be afraid. Don't get tired. Quitters will never win. Winners will never quit. Kani Joshua ti wò pé no, àti yí kíní, àti yí Jericho ká. The first day, second day, third day, the 5th day, the 6th day, nothing is happening. Kóun náà lọ quit ibi tiẹ̀. Guess what? Nothing will happen.
wọ́n wò pé at least nǹkan tó bá máa wó the first day ó yẹ ká ti máa rí cracks díẹ̀díẹ̀, the 50th day ó yẹ ká ti rí pé bí fẹ́ǹsì kan ti wó, but there's nothing that happened. They persisted, they endured. God is ready to bless those who are able to endure in him. Delay is not denial. Delay is not denial. Ó dẹjọ́ tó o bá ṣe kí ni, tó o bá dúró pé no, whatever is going to take, God is going to answer me. That is when you are going to see the eyes of God. But here, brother, ẹni bá ń ṣe iyèméjì, they can never receive anything from God. If you are doubting in your mind, you prayed. After the prayer, you are still having a spirit of doubt. This is not the first time of praying. I've gone to several mountains. Guess what? You are still going to remain stagnant. That is the reason why you are yet to leave that position where you are. Until you there God, take away the spirit of doubt in my life. Ben, ọjọ́ yìí ló máa rí ẹ̀rí. The 6th day, Joshua was not afraid. He said, no, I trust God. The God who brought Israel out of the land of Egypt. I know what he can do. Okay, the 7th day, the Bible says, when they were shouting the hallelujah chorus, I don't know your situation. Mo mọ nǹkan tó ń là kọjá, ẹ gbọ́ mi bí ọmọ Ọlọ́run láàárọ̀ yìí, mo kéde rẹ̀ sínú ayé 301 tó rí àmì ṣe dáadáa. Ẹ gbọ́ ogun ayé rẹ tó dúró bí Jericho, bí o bá rí àmì ṣe before on the 15th, kí a tó rí on the 15th oṣù yìí, lórúkọ Jésù ó máa wó tìpìlẹ̀ àmì lórúkọ Jésù. Mo tún sọ ní ìgbà kejì, gbọ́ dáadáa, ogun ayé rẹ tó dàbí òkè oṣù Ọlọ́run, ẹ gbọ́ Gòláyátì tó dúró ti ọ̀nà rẹ, tó sọ pé òun ò nígbà kó o rọ́nà lọ, bí ọba rí àmì ṣe dáadáa, bí Gòláyátì ṣe wó lọ́jọ́ wọn nì tí kò dìde mọ́ láti òní lọ, kí a tó rí ọ̀dọ̀ 15 Gòláyátì ayé rẹ lórúkọ Jésù ó máa wó, kò ní dìde mọ́. Amen. Ẹ gbọ́ mi mà, àdúrà márùn-ún péré la fẹ́ jọ gbà lóṣù yìí. Sórí àdúrà àkọ́kọ́ yìí àìtí lọ́nà àdúrà àkọ́kọ́ báyìí, but number 1 prayer, mo fẹ́ kó tiẹ̀ kọ́kọ́ gbàdúrà eléyìí. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ pé wàá fi àánú gbọ́ tèmi lóṣù kẹsàn-án yìí. Wàá ṣe kí ni? Wàá fi àánú gbọ́ tèmi. You will answer me by mercy. I want you to type that word. Lord, I thank you will answer me by mercy this month. Lord, I thank you. You will answer me by mercy. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ pé wàá fi àánú gbọ́ tèmi lóṣù. Ó yá sọ́dọ̀ àdúrà orúkọ Jésù. Orúkọ Jésù. Ẹ̀mẹ́mẹ́ ń bọ̀ o. Adúpẹ́ lọ́wọ́ rẹ that you will pé wàá dá mi lóhùn pẹ̀lú àánú. I thank you, Lord, that you will answer me by mercy. I thank you, Lord. I thank you, Lord. You will answer me by mercy. You will answer me by mercy. You will answer me by mercy. Blessed be your holy name. You answer me by mercy this month. By mercy. Lord, I thank you. Lord, I thank you. You will answer me by mercy. You will answer me by mercy. Olúwa ṣé pé wàá fi àánú gbọ́ tèmi. Wàá fi àánú gbọ́ tèmi. Wàá fi àánú gbọ́ tèmi. You will answer me by mercy. Olúwa ẹ ṣé. Olúwa ṣé. Olúwa ṣé. Ẹ ṣé, sọ̀rọ̀ tiẹ̀ dáadáa o. Olúwa ṣé, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Wàá dá mi lóhùn pẹ̀lú àánú lóṣù yìí. Ẹ̀mí mọ́ gba ọpẹ́. Olúwa ṣé. Olúwa ṣé. Olúwa ṣé. Olúwa ṣé. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ pé wàá fi àánú gbọ́ tèmi lóṣù yìí. Gbọ́ aláṣẹ ọ̀run Jésù Kristi Olúwa wa, àmín. You are welcome, sir. Dr. Olayinka Babs. Ẹ jẹ́ àjọ pariwo àdúrà àkọ́kọ́ yìí. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa fà mí jáde fún àánú lóṣù yìí. Sórí bí Ọlọ́run bá ti ṣe kí ni, bí Ọlọ́run bá fi àánú fà ọ́ jáde, I don't know how. Sorry, when mercy is, I used to tell people, when mercy is at work, protocol is held constant. Tí àánú ò bá ti fọhùn ní wá ní pé you have to go through this place, you will go through this place. But when mercy is at work, protocols will be held constant and mercy will deliver you. Ẹ gbọ́ àdúrà àkọ́kọ́ nìyẹn. Ẹ pariwo, Olúwa là bí ó ṣe lè wù kí èrò pọ̀ tó láyé, Olúwa fi àánú fà mí jáde. Bẹ́ẹ̀ ni, ìwọ nìkan kọ́ ló ń béèrè ìbùkún, ìwọ nìkan kọ́ ló ń béèrè owó, ìwọ nìkan kọ́ ló ń béèrè ọmọ, ìwọ nìkan kọ́ ló ń béèrè ọkọ. Ẹ pariwo bí ó ṣe lè wù kí a pọ̀ tó níwájú rẹ lọ́dún yìí, ní oṣù yìí,
Olúwa kí a tó rí on the 15 Olúwa fi àánú fà mí jáde fún ìyanu oyè sọ́dàdúrà orúkọ Jésù ẹ̀mí mímọ́ o Olúwa bó ṣe lè kí a pọ̀ tó lóṣù yìí fi àánú fà mí jáde fi àánú fà mí jáde use your mercy to bring me out use your mercy to bring me out use your mercy to bring me out use your mercy to bring me out. Use your mercy to bring me out. Lord, use your mercy to bring me out. Use your mercy to bring me out. Use your mercy to bring me out. Fi àánú fà mí jáde láàrin àwọn tó ní ìyanu lóṣù yìí. Ó yá fi àánú rẹ fà mí jáde o. Yà fàánú yẹ fà mí jáde. Olúwa fàánú rẹ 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 fà mí jáde o. Ẹ̀mí mímọ́ fàánú rẹ fà mí jáde. Olúwa fàánú rẹ fà mí jáde. Olúwa fàánú rẹ fà mí jáde. Olúwa fàánú rẹ fà mí jáde. Jésù fàánú rẹ fà mí jáde. Olúwa fàánú rẹ fà mí jáde. Ẹ̀mí fàánú rẹ fà mí jáde. Olúwa fàánú rẹ fà mí jáde. Ẹ̀mí fàánú rẹ fà mí jáde. Lórúkọ Jésù Kristi. Olúwa fàánú rẹ fà mí jáde. Jésù Olúwa wa àmín. Ẹ jẹ́ á pariwo àdúrà kejì báyìí. Ẹ sọ fún Ọlọ́run ogun tó ń gba omijé ìkọ̀kọ̀ lójú mi. Ogun tó ń gba omijé gbangba lójú mi. Olúwa sọ di testimony lónìí. Every battle in my life that is bringing out secret tears, turn it to outside celebration. Ogun tó ń gba omijé wọ́n náà mọ́mì ó ní ìkọ̀kọ̀ tó ń là kọjá jẹ́ pé tó o bá ti tó á tún mú ọ jí láàrin òru. You are going to say, God, when are you going to put an end? Oh, ṣé Ọlọ́run ẹ̀mí mọ́níkà àgbà báyìí Olúwa fi aṣọ ẹ̀sìn mi ya. Every garment of shame, oh Lord, tear it. Bí ẹ̀mí mọ́ ṣe ní ká ṣe ní bẹ́ẹ̀ ni torí ẹni tí aṣọ ẹ̀sìn àbáwà lára ìdandan ni kó sunkún. Mo fẹ́ kó pariwo Olúwa kí a tó rí on the 15 oṣù yìí aṣọ ẹ̀sìn the garment of shame oh Lord use your fire to consume it. Olúwa bọ́ bíná jó bọ́ kó finá jó bọ́ ìwọ tó ní ìdàdúrà ẹni wàá pariwo Olúwa bọ́ kó finá jó lára mi ẹ sọ dàdúrà bẹ́ẹ̀ orúkọ Jésù ẹ̀mí mímọ́ o Olúwa gbogbo aṣọ ẹ̀sìn garment of shame lára mi Olúwa bọ́ kó finá jó bá kó bọ́ kó finá jó Olúwa bọ́ kó finá jó bọ́ kó finá jó Olúwa bọ́ kó finá jó lára mi bọ́ kó finá jó bọ́ kó finá jó lára mi o ẹ̀mí mímọ́ bọ́ kó finá jó lára mi Olúwa bọ́ kó finá jó Olúwa bọ́ kó finá jó every garment of shame ó yá bọ́ kó finá jó Olúwa bọ́ kó finá jó ẹ̀mí mímọ́ bọ́ kó finá jó lára mi in the name of Jesus Christ Olúwa bọ́ kó finá jó Olúwa bọ́ kó finá jó lára mi Olúwa bọ́ kó finá jó ẹ̀mí mímọ́ bọ́ kó finá jó Olúwa ṣe bẹ́ẹ̀ Olúwa ṣe bẹ́ẹ̀ Olúwa ṣe bẹ́ẹ̀ Olúwa ṣe bẹ́ẹ̀ Olúwa bọ́ kó finá jó Jésù Kristi Olúwa wa àmín. Ẹ̀mí mímọ́ kọrin kan létí yìí báyìí má dẹ̀ fẹ́ kó kọ́ kí lórí náà ìgbà mẹ́ta la máa kọ́ ó ní aláàánú ṣàánú fẹ́mi náà Olúwa aláàánú ṣàánú fẹ́mi náà ìwọ tó nídìí àánú ni mo fẹ́ kó kọ́ nìyẹn nígbà kejì báyìí aláàánú ṣàánú fẹ́mi náà ọjọ́ ńlá o aláàánú ṣàánú fẹ́mi náà ìgbà kẹta wà á kọ́ lóhùn òkè bẹ́ẹ̀ ni Bíbélì ní pé èmi yóò ṣàánú fáwọn tèmi yóò ṣàánú fún ẹgbẹ́ àánú ni Hánà rí gbà ní Ṣílò lọ́jọ́ wọn ni àánú ni Hánà rí gbà ní Ṣílò náà ẹgbẹ́ Obedi-Édómù wọ́n wò pé ẹja gbé àpótí ẹ̀rí ẹja ta ní ta lè gbé lọ sílé Obedi-Édómù tí ò jẹ́ nǹkan kan ni ẹja gbé lọ sílé rẹ̀ kókó kú síbẹ̀ wọn ò mọ̀ pé wọ́n ṣílẹ̀kùn àánú fún wọn fẹ́ kó parí orin yẹn ní ìgbà kẹta aláàánú o ṣàánú fẹ́mi náà bàbá mi aláàánú ṣàánú fẹ́mi náà ẹ pariwo àdúrà yìí nígbà kẹta àdúrà kẹta rẹ̀ nínú márùn ẹ pariwo ẹ sọ fún Ọlọ́run Olúwa bí oṣù yìí ṣe bí mo ṣe bẹ̀rẹ̀ oṣù yìí lónìí Olúwa fi òpin sí àṣetì lọ́rọ̀ mi ìwọ mọ́ mi lo every problem of stagnancy
every problem of unsuccessfulness, let it come to an end in my life. Gbogbo àṣetì. But ìwọ náà orí ọmọ bí tó ti ń ṣàwọn àṣetì kankan. They will already promise you, don't worry, we are going to buy this from you. We are going to give you this contract. But when you get there, they will postpone it. Every power procrastinating that miracle. If you shout the best amen, lórúkọ Jésù, that power will be destroyed by fire in the name of Jesus Christ. Àdúrà kẹta yẹn pariwo rẹ̀ sá. Gbogbo àṣetì. Olúwa nínú oṣù September yìí, Olúwa bá mi fòpin sí. Olúwa bá mi fòpin sí. Ogun àṣetì. Ogun má ṣe rere, ogun ojú kan, Olúwa fòpin sí ẹ pariwo àdúrà orúkọ Jésù. Nínú oṣù yìí, bàbá mi ó yá bá mi fòpin sí ogun àṣetì. Nínú ayé mi, nínú ayé àwọn tá a jọ ń gbàdúrà yìí àtàwọn tí yóò tún máa wò lẹ́yìn rẹ̀, Olúwa fòpin sí ogun àṣetì. Olúwa fòpin sí ogun àṣetì. Nínú ayé wa, Olúwa fòpin sí, ẹ̀mí mímọ́ fòpin sí, Olúwa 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 fòpin sí, Olúwa. Jésù Olúwa wa, àmín. Ẹ gbàdúrà kẹrin yìí, ẹ mọ́ ní kí àwa méje yẹn ó rí gbà dáadáa. Ẹ pariwo, ẹ sọ fún Ọlọ́run láti òní lọ, ogun kéèyàn bẹ̀rẹ̀ kó má máa parí rẹ̀, Olúwa fòpin sí nínú ayé tèmi. Ogun tó mú mi bẹ̀rẹ̀ ohun rere ṣùgbọ́n tí kì í jẹ́ kí n yọrí rẹ̀. I don't know the person who be. Sorry, wọn ní kó má ní boyfriend, wọn ní kó má ní fiancé, wọn náà ní lọ́jọ́ ayẹyẹ ni. Nítorí ẹ̀ ló ṣe rí. Kí o ti kà wọ́n báyìí, ó ti dọkùnrin mẹ́ta tó fi fẹ́. You already have 3 fiancé, ìwọ nìkan. Ṣùgbọ́n guess what? Out of the 3 fiancé, kò sí ìtò tẹ́ ṣe marriage. Bó ṣe wà lọ́kùnrin náà ló wà lóbìnrin. Gbogbo wọn tó àti ẹ máa bẹ̀rẹ̀ dáadáa ṣùgbọ́n ẹ̀ kì í ní handling. Mọ́mì, ó ti ra ilẹ̀. Guess what? Àtọ́dún tó ti ralẹ̀ yìí, dáàdì ìwọ náà ti ralẹ̀ ṣùgbọ́n kíyèsí àtọ́dún tẹ́ ti ralẹ̀ ẹ̀ máa tí ìrówó kọ. Wọn ní kó má bẹ̀rẹ̀, wọn ní kó má rà. Ẹ gbọ́ mi sà, àwọn ìdílé míì wà sà, wọn ní kó má ra, wọn ní kó má kàwé ṣùgbọ́n wọn fi ìwé sórí ìrénú lé wọn. Wọn ní kó ẹ fi ilẹ̀ mo gbọ́ pa ìdílé kan sà. Eléyìí tó kàwé kéré mbẹ̀ ní doctorate degree ṣùgbọ́n iṣẹ́ tó dáa jù, eléyìí tó ṣiṣẹ́ tó wà ókè jù ló ṣiṣẹ́ ọ̀kadà, ló ń wọ ọ̀kadà kiri. Ẹ pariwo, ogun tó ní kí n máa bẹ̀rẹ̀ ṣùgbọ́n kí n má máa yọrí sí ìyanu. Ogun tó ní tó fi àyè gbà mí láti bẹ̀rẹ̀ ṣùgbọ́n tó ní mi ò ní dé èbúté ìmúṣẹ, mi ò ní dé èbúté ìmúṣẹ, tó ní mi ò ní dé èbúté ògo. Olúwa nínú ayé mi bá mi bí ogun yìí wó. Ẹ pariwo àdúrà orúkọ Jésù. Orúkọ Jésù, ẹ̀mí mímọ́, àṣẹ Ọlọ́run. Ogun tó ní kí n má bẹ̀rẹ̀ ṣùgbọ́n kí n má parí dáadáa, Olúwa bá mi bí ogun náà wò. Overcome this battle for me, Lord. Every battle that allow me to start good thing but that does not give me the opportunity to end it, oh Lord, let them be destroyed by fire. I command by the power in the name of Jesus. Ọlọ́run bàbá lọ́lá o, Ọlọ́run Samuel o, Ọlọ́run ìpè àwọn bàbá nínú Olúwa. Gbogbo ogun tó ní kí n má bẹ̀rẹ̀, every battle that allow me start but does not give me the opportunity to end it well, oh Lord, destroy them by fire today. Destroy them by fire today. Let them be destroyed by fire in the name of Jesus Christ. Let them be destroyed by fire. Let them be destroyed by fire in the name of Jesus. Let them be destroyed by fire. Jésù Olúwa wa, amen. Ẹgbẹ́ ọ̀rọ̀ karùn-ún, àdúrà karùn-ún tí ẹ̀mí mọ́ ní ká gbà. Before I go into prophetic, ẹ gbáríwò àdúrà yìí. Agbára tó ní pé agbára tó takò mí níwájú olóore mi. Every power antagonizing me in the presence of my helper, shut them. Olúwa ṣe kí ni? Pa wọ́n lẹ́nu mọ́ lóṣù yìí. Mọ́mì, ìwọ náà ò bá ti rọ́nà lọ, ò bá ti ṣàṣeyọrí ṣùgbọ́n kíyèsí Bíbélì ní pé Olúwa gbà mí. Bẹ́ẹ̀ ni, gbà mí lọ́wọ́ ọ̀rẹ́. Ó ní ọ̀rẹ́ yìí, ọ̀rẹ́ ara mi, ẹni tí ń jẹ nínú oúnjẹ mi, ó ṣe kí ni? Ó ń gbé gìgísẹ̀ rẹ̀ sí mi. They want you dead. Those who you believed. Guess what? The family of Joseph, the brethren of Joseph, they were the head warrior of his life. They don't want him to make it. They said, let us sell him. We are going to know the way that dream will be fulfilled. Wọ́n mọ̀ pé ibi tí wọ́n tà sí gan ni ìlérí Ọlọ́run máa ti ṣe. Ẹ gbọ́ mi, èèyàn kan tó ṣàmì dáadáa. Ogun tó níbi tí ọ̀tá rò pé ò ní rọ́nà lọ yẹn, ibi tó tà ẹ́ sí tògótògó tó ní pé ẹ pílẹ̀ àárí bó ṣe máa ṣe rẹ. Mo gbàdúrà kí oṣù yìí tó parí, ibẹ̀ ni wàá ti gòkè. Àmín Jésù Kristi. Ẹ pariwo, gbogbo ẹni tó ń takò mí níwájú olóore mi,
Oh Lord, use your power to shut them this month. Every power antagonizing me and the presence of my helpers that says I will not receive help, let them be shut by fire. Shut their mouths by fire. Olúwa pa wọ́n lẹ́nu mọ́. Olúwa pa wọ́n lẹ́nu mọ́. Olúwa pa wọ́n lẹ́nu mọ́. Ó yá gbàdúrà orúkọ Jésù. Orúkọ Jésù. Ẹ̀mẹ́mẹ́mọ́ o. Gbogbo alágbára tó ń takò mí, ẹni tí mo fọkàn tán, èèyàn tó súnmọ́ mi, ẹni tí ò súnmọ́ mi, ṣùgbọ́n tó ń takò mí níwájú aláàánú. Olúwa pa wọ́n lẹ́nu mọ́. Olúwa pa wọ́n lẹ́nu mọ́. Olúwa pa wọ́n lẹ́nu mọ́. Shut them, Lord. Shut their mouth, Lord. Anybody antagonizing me in the presence of my helper, let them be shut. Keep them shut, Lord. Silence them by fire. Silence them by fire. Silence them by fire. Silence them by fire. In the name of Jesus. Gbọ́ aláṣẹ ọ̀run Jésù. Olúwa wa, àmín. Ẹ̀mí mọ́ ní kí gbogbo èèyàn gba ilé ìsà. Ẹ pariwo, ẹ sọ fún Ọlọ́run. Lábẹ́ mo mọ̀ ń ṣe, lábẹ́ mi ò mọ̀ ń ṣe, Olúwa jẹ́ kí n rí àánú tó jọjú gbà. Either I know how to do it. Ẹjọ́, is it Jumoke the bread seller? Is she the only one that knows how to sell bread? Kì í ṣe Jumoke nìkan ló ń ta búrẹ́dì sà, ṣùgbọ́n Jumoke rí àánú gbà. Jumoke ṣe kí ni? Ó rí àánú gbà. Ọjọ́ tí Ọlọ́run bá da àánú pọ̀ mọ́ ìrìn àjò rẹ, it's going to be like as if you are the only one who knows how to do that job. O lè máa ta indomie kó máa rí èrò tó máa kíù síwájú ẹ. Ẹ gbọ́ mi, ẹ sọ fún Ọlọ́run nínú oṣù yìí, either I know how to do it or I don't know how to do it. Oh Lord, let me obtain mercy. Jẹ́ kí n rí àánú tó jọjú gbà. Ẹjọ́ ẹ fìbínú gbà o. Olúwa jẹ́ kí n rí àánú ńlá gbà. Lábẹ́ bóyá mo mọ̀ ń ṣe àbí lábẹ́ mi ò mọ̀ ń ṣe. Àtẹ̀mí àtayé àti iṣẹ́ mi tí mo ṣe yẹn gangan. Olúwa jẹ́ ká rá àánú ńlá gbà. Ó yẹ sọ́dàrúwà orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run lábẹ́ àwọn ẹ̀ṣẹ̀ lábẹ́ àwọn ẹ̀ṣẹ̀. Olúwa jẹ́ ká rí àánú ńlá gbà. Olúwa jẹ́ ká rí àánú ńlá gbà. Ọlọ́run jẹ́ ká rí àánú ńlá gbà. Olúwa jẹ́ ká rí àánú ńlá gbà. Olúwa jẹ́ ká rí àánú ńlá gbà. Lórúkọ Jésù jẹ́ ká rí àánú ńlá gbà. Ẹ̀mí mímọ́ jẹ́ ká rí àánú ńlá gbà. Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ gbọ́ o, àṣẹ méje láti orí pẹpẹ agbára yìí rèé. Mo lọ Ọlọ́run ìpè àwọn bàbá mi tí mo gbé sókè yìí. Ọlọ́run ìpè àwọn ìránṣẹ́ Ọlọ́run tí ò fi nǹkan mọ́kan. Bẹ́ẹ̀ni, Ọlọ́run ìpè Joseph Ayọ̀délé Babalọ́lá. Ọlọ́run ìpè Gabriel Adédìtì Oyèlámì. Ọlọ́run ìpè bàbá mi ní Olúwa Samuel Òní. Ọlọ́run ìpè David Olúlànà Babájídé. Bẹ́ẹ̀ni, Ọlọ́run ìpè Àkàndé Lẹ́dẹ. Ọlọ́run ìpè mi ọmọ kékeré tó wà láàrin wọn. Àṣẹ àkọ́kọ́ rẹ̀ tó bá rí àmì ṣe níbi tó ti bá ìjákulẹ̀ pàdé yẹn tẹ́lẹ̀, níbi tó ti sọ pé kò sí ìrànlọ́wọ́ fún ọ, bí o bá ṣe àmì méje tó tayọ dáadáa kí a tó rí 15th of this month, lórúkọ Jésù àánú ńlá máa fọhùn fún ẹ níbẹ̀. Àmín, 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 àmín lórúkọ Jésù. Ẹ gbọ́ ọ̀rọ̀ agbára kejì. Gbogbo alágídí ogun nínú ayé rẹ, every stubborn battle that no matter how you pray, tó dáa pé bó ṣe gbàdúrà tó bẹ́ẹ̀ lógun yẹn ṣe ń le tó. Ẹ gbọ́ mi, mo kéde rẹ̀ sínú ayé ọmọ Ọlọ́run tó rí àmì ṣe dáadáa. Gbogbo alágídí ogun, every stubborn battle in your life that makes you pray, and it's as if the more you pray, that's the more the problem become more tougher. I command this month, if you can shout 3 powerful amen and fire, lórúkọ Jésù ó máa laná jáde lára rẹ. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Fire yayayaya. Ẹ gbọ́ ọ̀rọ̀ agbára kẹta. Olóore tó jẹ ẹgbẹgbẹ̀rún lọ, èèyàn kan tó máa dìde láti ràn ẹ́ lọ́wọ́, èèyàn kan tó máa dìde tó máa gbé ẹ sókè kí a tó parí, ká tó rí 15th of September, lórúkọ Jésù. Ìwọ tó ṣàmìyàn lóní, lórúkọ Jésù ó yẹ kó lọ bá pàdé. Mo fẹ́ kó o máa like ẹ̀, kó o máa share rẹ̀ báyìí, kó o máa love ẹ̀, kó o máa invite àwọn èèyàn, kó o máa send ẹ̀. Ẹ gbọ́ ọ̀rọ̀ agbára kẹrin báyìí. Ẹ gbọ́, there is an angel called the angel of joy. Áńgẹ́lì kan wà, áńgẹ́lì ayọ̀ là ń pè é.
áńgẹ́lì kò dẹ̀ níṣẹ́ méjì, ìròyìn ayọ̀ ló ń gbé kiri. Ẹgbọ́n mi, ẹni tó ní ọ̀rọ̀ yìí rèé, ẹni tó lè ṣe àmì tó borí ẹni tó fẹ́ ṣàmì lẹ́yìn rẹ̀. Gbọ́ dáadáa, wàá ṣí àmì yẹn, àwọn tó bá wà nínú ilé rẹ̀ máa wò pé kí ló ṣe é, nítorí wọn ò ní mọ̀ pé ayọ̀ ló ń gbà lálejò. Áńgẹ́lì tá à ń pè ní ayọ̀ tó ń gbéròyìn ayọ̀ kiri, the angel called joy that goes about distributing good news, that goes about giving out good news to people. Before 15th of September, before the 15th of September, bẹ́ẹ̀ látòrí mi àtẹ̀yàn torí àmì ṣe bí tèmi, àmì méje ló máa ṣe o. Áńgẹ́lì ìròyìn ayọ̀ yẹn dà níbi gbogbo tó wà láyé, nítorí àwọn àyànfẹ́ tó rí àmì ṣe yìí, nítorí àwọn àyànfẹ́ tó rí mi wò báyìí, nítorí àwọn àyànfẹ́ tó máa tún wò mí lẹ́yìn sìn yìí, lórúkọ Jésù. Bẹ́ẹ̀ bá rí àmì ńlá méje ṣe, áńgẹ́lì ìròyìn ayọ̀ ó yá kó lókèétì ayé wa. Àmín, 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 àmín lórúkọ Jésù. Ẹgbẹ́ o, ọ̀rọ̀ agbára kẹfà rèé. Bí ó bá ṣe é ṣe kí Joseph ó jọba nílẹ̀ àjòjì, ẹgbẹ́ o, níbi tó léèyàn sí, níbi tó mọ̀yàn sí, ẹni tí ò mọ̀ rí, tó máa dìde láti fà ó gòkè. The person you did not know before. Gbọ́ dáadáa, Joseph kò mọ Pọ́tífà rí, ṣùgbọ́n Pọ́tífà ṣe kí ni, ó fà á débi òkè, wọn ò dẹ̀ tún padà ríra mọ́. Ẹ̀wọ́ ìyá yìí ló ní ọ̀rọ̀ yìí sà, mọ́mì ìwọ ló ní ọ̀rọ̀ yẹn, dáàdì ìwọ ló ní. Ẹni tó máa bá pàdé tó máa gbé ẹ dókè láyé, tó òfin ní jábọ́ títí láyé mọ́, kí a tó rí 15th of September, the person you are going to meet that is going to bring a divine change in the situation of your life. Lórúkọ Jésù, before the 15th of this month, ó yá kó o lọ bá pàdé. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹgbẹ́ ọ̀rọ̀ agbára keje, mo kéde rẹ̀ bí wòlíì Olódùmarè, year 2018 September, lórúkọ Jésù. Ìwọ̀nba oṣù mẹ́rin tó kù nínú ọdún yìí, mo fẹ́ mọ́rú bàbà táwọn èèyàn ń pè é, ṣùgbọ́n ìwọ tó ṣàmì, ìyanu máa bà sílé rẹ, ìyanu máa bà sílé rẹ. Ìwọ tó ṣàmì yẹn ni mò ń bá sọ̀rọ̀, ìyanu máa bà sílé rẹ, ìgbédìde máa bà sílé rẹ. Breakthrough shall locate your house, success shall locate your life, success shall locate your home. Breakthrough, upliftment shall locate your home. In the name of Jesus Christ. I don't know how you are going to say that, amen. I pray this month of September, no matter the multitude that are standing before God, I want to receive miracle. The mercy that is going to single you out for that miracle, I pray bestowed upon you in the name of Jesus Christ. Gbọ́ mi dáadáa bí ọmọ Ọlọ́run là, láti òní lọ lórúkọ Jésù, àṣetì rẹ di àṣeyọrí lóṣù yìí. Ohun gbogbo tó ti ṣe láṣetì ní January to August, this month of September, you shall perfect it and succeed in the name of Jesus Christ. Okay, ẹgbẹ́ mi, Olúwa ní kéde rẹ̀ fẹ́yàn kan báyìí. Níbi tó ti ń retí ìrànlọ́wọ́ yẹn, before the 15th of September, ó yá kó lọ bá ìrànlọ́wọ́ yẹn pàdé. Aláàánú ayé rẹ níbikíbi tó sùn sí, ó yá kọ́nà tí rẹ lónìí. Bíbélì ní pé ọba kò lè sùn nítorí Mọ́dékáì. Ẹgbọ́n mi ṣàbí ọmọ Ọlọ́run láàárọ̀ yìí, gbogbo ẹni tó máa ran ayé rẹ lọ́wọ́ lórúkọ Jésù, wọn ò ní nísinmi lórí ọ̀rọ̀ rẹ. Títí tó máa fi ràn ẹ́ lọ́wọ́ lórúkọ Jésù, wọn ò ní nísinmi. Gbogbo àwọn tó yẹ kó gbé ẹ dìde lórúkọ Jésù, títí tí wọ́n máa fi gbé ẹ dìde, wọn ò ní nísinmi. Ó yá lọ jálu àánú, lọ bá àánú pàdé. Ní ìgbà tí ìyanu yẹn bá dé, ẹni bá sọ pé ẹ fi ilẹ̀ ó ti rí ìyanu gbà, a máa pa lẹ́yìn ìyanu kí wọ́n tó parí iṣẹ́ wọn. Anybody that says they will kill you after you have received your miracle, I command before they finish their work, they shall die a miserable death in the name of Jesus. Gbogbo àwọn tó ti rò ẹ́ pin tẹ́lẹ̀, mo mọ ẹni tó ní ọ̀rọ̀ yìí. Olúwa èèyàn kan wà níbí báyìí lára àwọn tó wò mí báyìí. Olúwa ní kéde rẹ̀ fún àwọn kan ti rò ẹ́ pin, àwọn kan ti fi ẹ́ ṣẹlẹ́yà. Gbọ́ mi dáadáa, those who have made mockery of you, those who have looked down on you before, that says your life is worthless, I command by the power in the name of Jesus. The Bible says we have been given a name that is above every other name, that in the name of Jesus Christ, every knee must bow and every tongue must confess that Jesus is Lord. I command by the power in the name of Jesus Christ. Before the end of this month, those who have looked down on you, those who have lost hope on you, I command before the end of this month, they shall come and bow before you in the name of Jesus. Thank you, Lord, for an answered prayer. This month, your month is a month of testimony. And okay, thank you, Lord. I had this word. The Lord told me now that this month of September is going to be a month of turnaround. A turnaround for greatness, turnaround for breakthrough, turnaround for success. So shall it be. In the mighty name of Jesus Christ. Amen.
hallelujah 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 méje ló máa pariwo báyìí wàá wá kí ògo ẹyọ kọjá ní tó wà lẹ́gbẹ̀ẹ́ hallelujah méje 1 2 3 go hallelujah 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 ògo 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 ògo. Praise the Lord. Aku oṣù tuntun. Happy new month, sir. Happy new month, man. God bless you, sir. You are welcome. Ẹ máa rí àánú gbà lóṣù yìí. Ọ̀rọ̀ yìí dẹ̀ máa já sí ìyanu. You are welcome, sir. Miss Sister Yinka Koka, you are welcome, ma. Mr. Obina Raphael, you are welcome, sir. You are going to testify this month. Mrs. Adebi Linda, Ekujo Metama, you are welcome, ma. God bless you, ma. Ẹ máa rí àánú gbà lóṣù yìí. Gbogbo ẹ̀yin tẹ́ bá tún wò lẹ́yìn tá a ti parí, gbogbo yín máa rí àánú gbà. Ẹ máa ní testimony. I don't know how it's going to happen, but the Lord is telling me that before the 15th of this month, you will call me that God have done it in your life. Ẹ máa padà pè wípé pastor àmọ́ bẹ́ẹ̀ ṣé bó ṣe ń ṣẹlẹ̀ nìyẹn ẹ máa ní pé prophet mọ̀ pé bó ṣe ń ṣẹlẹ̀ nìyẹn o that long time miracle God has given you without stress, and that will be your testimony. I am telling you now, ẹ̀yin tí ẹ ti ní ìwé yìí lọ́wọ́, healing for those wounded from childhood, ìwélé tí Ọlọ́run ti ọwọ́ mi kọ rèé, ìmúláradá fún àwọn tá a pa lára láti kékeré. If you need it, you can give me a call. You can tell me. A máa mọ bá ṣe máa send ẹ̀ sí yín. Bẹ́ẹ̀ ìwé yẹn kún, ó tú àwọn àṣírí kankan nípa àmọye àwọn tí a ti ṣe léṣe láti kékeré tó wá dàgbà tó tí wọ́n mọ̀ wọ́n wá ń jagun kiri, ṣùgbọ́n Olúwa fún wa ní àwọn àṣírí ẹ̀ àti àwọn àdúrà tá a máa gbà fún ọ̀nà àbáyọ. To the glory of God, there are be testimonies on this book. I believe if you get your own testimony is the next. If you want to call me after the program, you can call my line 08039462147 or 09095690663. God bless you, sir. You are the next to testify. Glory be to the name of the Lord. Bye bye. See you next time.